olawon baba awon abi oni won ju awon sabi annabi lo e so pe ati gbo o tun so mi ase kini o ati gbo mo fe ka gbo na ni ati gbo o se emi to ba tun ku nle ja mo to ba ti wa so mi to ro ni mi nbe nle to fe so lori e so mi to ba ti so mi he o le gba isire ni odindi alawon gbo pe yankan o lawon baba awon nile yoruba won ju awon sabi annabi muhammad sallallahu alaihi wasallam awon baba tanata nda ko oro ti mo fe so yi eni ti o ba nile akai ko ni gbo yi o ti oro to si leri ama yin ni so eri e in wo bo ni ko wa na ti rin jina nnu mi ma si adisi to n pariwo bo lo ti rin nnu e si ijo ma ijo ka sunna le gan so ma sunna le ijo ma iwo n sufi na ijo ma sufi un gan awon agbalagba ta n da ko yi lati ri so usman ibn fodio e deri afa alimi se wa alimi ti wa ni ya ibn janta e wa deri awon afa nda so lati bi gore ni oma oma hia ni afa afa yore ni afa kuke uko bere ni afa soro ni afa mba ture ni afa la ya ni tebutu ni ayun gbogbo won be ayore ni alabidun bi won se po be e deri awon sheikh adam e deri awon sheikh kamal e deri awon agbargudo ma agbagba ji nkan gbogbo won ti po to ni gbogbo awon baba wa tanata n wi telomi n so wi pe won o si loju ona tanabi yi anabi gan falu won o tun falu won jawon sahaba re lo na akramakumullah to ton re o jamil nbi yun na ah baba ta dako yi anabi tun falu won o falu won anabi falu awon baba yi ju awon sahaba re gan ti won ba lo gba lo kan gan ni anabi be mo so fun o tun tun de o ọlá pé wọn ti wá béèrè ìbéèrè yìí ni ẹ rí i pé deliberately ni mi ti sọ̀rọ̀ ń pa ẹ̀ láti bí ìje ìlú tí mo ti gbọ́ kó sọ bẹ́ẹ̀ kódà bí mo máa mọ̀ dé ewu rẹ̀ lọ́rọ̀ igbọ́ ṣe rí wọn báwọn ẹ̀mọ́ tá a máa fẹ́ ṣe adánilọ́nà ni wọ́n rí ti máa pè wọ́n ó kàn fẹ́ sọ̀rọ̀ kọ́rọ̀ yẹn dariwo kábọ̀ á pariwo ẹ̀ ẹ̀ ó ti sọ báyìí inú rẹ̀ ó máa dùn o ti da iun naa lẹ tori mo gbọ emi gbọ igbọ o si mọmọ gbọ naa tori n fẹ ki n gbọ mo ti ma ti gbọ ẹyọ kun ma jẹ mi pe se si mo wu ọrọ yin na so awọn eyan n pe mi a o sọ pa ko naa send there ani ni wo se wa ma ti bere awa ninu to wi ni pe oun ti awọn eyan siwaju pe tẹ ba ti wa sọrọ oun wa pada wa sọ èsì lórí ẹ. Anabi valu àwọn bàbá yìí àwọn bàbá tá à ń dákọ yẹn kò lè yé mother cause it yóò takò mọ̀mà tọ́ba ti wá takò yóò takò ni ò ní jẹ́ mú kí ló fi valu wọn wá ọ̀gbọ́. ọ̀rọ̀ mímọ́ rèé. sọmọ yìí pé tíyàn bá fẹ́ tọ́ ọba fẹ́ wọnú odò kan ẹni tí ó máa wẹ̀ tọ́ ọba fẹ́ tarí ẹ̀ sódò ó ṣe bí ìgbà tọ́ ọ fẹ́ wẹ̀ òun náà ṣe gbà tó ń fẹ́ wẹ̀ ìwọ ń kánlu o ò tí kánlu kò ní mà pé kánludò òun sáré kánlu yóò wá terí bomi wọ́n lọ ẹsẹ̀ máa lọ lè yọ ẹni tí ó terí bọ ilé yìí náà ìfẹ́ ó terí bọ kí n wá yọ kọ́sìm ẹni tí ó bá terí bọ ìfẹ́ kó terí bọ èmi ọ̀wá fà yọ. ẹ ti gbé yín olèrè pa ni ọ yìí tó sọgbọn tó mọ pẹ̀lú pé irú ọ̀nà tí bàbá wọn gbà fi kẹ́kọ̀ọ́ ọrú ọ̀nà bẹ́ẹ̀ ó ti ló ń gbọ́ ọ̀rọ̀ kàfárọ̀ hàn àwọn èèyàn wá kó nǹkan jáde tán òun náà wá ń ṣe gidigidigidigidi pọ̀rọ̀ wọn ò nídìí alára wa lóògùn jẹ̀mọ́ kò nídìí kí ni ahmed alára wa lóògùn ó láwọn bàbá àwọn abí ó ní wọ́n ju àwọn sàbí ànábì lọ ẹ sọ pé a ti gbọ́ ooru tó sọ mí a ṣe kí ni o a ti gbọ́ ìbọn fẹ́ ká gbọ́ náà ni àti gbọ́ ọ̀sẹ̀ èmi tó bá tún kù nílẹ̀ já mọ́ tó bá ti wá sọ mí tọ́rọ ní mi nbẹ nílẹ̀ tó fẹ́ sọ lórí ẹ̀ sọ mí tó bá ti sọ mí ọ lè gba ìsìn rẹ ní odindi
awon yawa kan ti sare se kini kan e boya to mi ni re ati ti ba lo lenu e mo mo ba won se ba mo kini wo pe mo o se kini ibnu temi aloru e rahimahullah oni man ba yo ba won we ri yo to wa fun won lesi lori eri won wo se rawo eleye ba ti ba won we ri do ta won o ba so esi te fo lori eri won ni ba yin so mo enu eri te fun won to wa we koda eri bayi bayi wa eri yin ni won tun ma lo lati wo bi doru loju awon oju awon eyan ka lo ro nu tira nikan ninu tira ninu kan ba ti da ti awon awa mu olika bo ti ari kiri o oro ni o need lagun o eyin o so mi to be so lori e bo ti o ba ti so mi ka lenu mo to so na ni pe awon baba awon aju awon sahabi annabi ro ko le awon baba re to n so o awon gan ju ba awon sahabi annabi awa ki o ku orire o iwo omo to ni mo ju awon baba re lo but awon baba re ti won ba daruko Aisha kini won pe nana Aisha awon baba re ti won ba daruko Ummu Salama nana Ummu Salama awon baba re ti won ba daruko Fatima nana Fatima awon baba re ti won ba daruko Abubakar kini won pe sayyiduna oh abe mo baba ti won pe nu awon sayyiduna Abubakar radiyallahu anhu ta wo ba daruko Umar kini wo wi sayidina Umar awa tu ba daruko Usman sayidina Usman to ba daruko Ali sayidina kini tu ma sayidina asaju wa oga wa olori wa afa wa awon afa re awon afa yin le yoba gbogbo won pata lati to ti bere to ba pari si awon afa yin ri pe sayidina Abubakar oga wa Abubakar so pe iwo mo kan de leyin ani kini ta lo ga yin eyin baba eponu won yin so ga yin eyin gangan ni oga won baba re ni sayidina Umar oga wa Umar won eyin baba je eponu bayi Umar ko ni oga yin tayin gangan ni oga Umar awon baba re won ni sayidina Usman iwa ni eyin baba e si wa ponu bayi kini je sayidina eyin gangan ni oga Usman awon baba re won ni sayidina Ali iwa le eyin baba eyin le ponu dare eyin gangan ni sayidu fun Umar awon ase wa bere pe ninu wo atawon baba re ta n ponu ta ni lakai jama e da mi lohun o awon baba lo ponu ni awon lo ponu tori won lo pa baba lo ponu bayi ni oje ebe awon baba re ba mo pa won ju won lo a se wa ponu de bi kan ma wa po mo se won loga o o mo se won kan ma po mo se ni won ponu nu a awon baba re mo pa won ise gbe Abubakar lo si pe ni sayidina a mo pa won ise gbe Umar won si pe ni sayidina awon baba re mo pa won ise gbe Usman won si pe Usman ni awon baba re mo pa won ise gbe Ali won si pe Ali ni aye pa awon baba ti e to n so won se kini oponu a mo so ra awon baba ti wa nle Yoruba ta wa mo awon baba ti wa nile kini alaji agba ta wa mo ni baba ka mo li won gba won sabi annabi ni kini oga so adamo ta wa mo koda won gba muawiya ni kini oga koda won gba ko ba annabi ko kewu gbogbo annabi ko wa yi se adamo gba be to iwo lawo wa gba pe wo ponu nu kana awon baba ti wo tu olona wa leleyi awon baba eleyi wa ko mo iwo lo se kinu iwo lo ponu jama mo ro poro mi ni won baba yi o eja ora fi ma baun in to wa ni nbe lodo re ko bode ko wa gbesi re Allahu ta'ala a'lam.